dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tó pa wá mọ́, ọba tó mú kọjọ́ òní ó sojú gbogbo Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọmọ rẹ̀ nínú ọ̀fìn, ọba ńlá, Ọlọ́run ńlá, Ọlọ́run tó tóbi. A gbé ọ̀gá, a fi gbogbo ògo fún Ọlọ́run Elédùmarè ọba wa, ọba lánàá, ọba lónìí, ọba tó ń gbé níbi mímọ́, ọba tó ń jẹ mímọ́, ọba tó ń fi mímọ́ bora bí aṣọ. Òṣáájú ẹni lọ sínú ogun, òjagun fúnni, òṣẹ́gun fúnni, òmúniyayọ̀ tó wà nínú ìṣẹ́gun ogun. Olúwa ọlọ́wọ́ gbọgbọrọ, a ṣe kábíyèsí, Olúwa dúpẹ́, Olúwa ṣeun. Ewì la bá wọlé lónìí. Ẹ káàbọ̀ sí ìkànnì èdè Yorùbá ó dùn ká. Bẹ́ẹ̀ ni, èdè Yorùbá